marry me? Wá kí mo tiẹ̀ ń bí ẹ fún gbà marry me. Sí, má sọ̀rọ̀ jù. Marry me. Ìwọ yóò dé ìsọ̀ tó bá débẹ̀ ibẹ̀ ni wàá ti rí ẹni bí ọ̀kẹ́. Mi understand ṣé tẹkọ̀ ṣe máa ń rìn wá bá obìnrin ni tẹkọ̀ fẹ́ jọ̀rẹ̀ wọn. mi ní iṣẹ́ níbẹ̀ yẹn o. Every girl wey you see for any go na you cause am. Wọ́n ló tún trade the respect ẹ̀ fáwọn ọmọ ẹ̀. O kàn jẹ́ kí n máa kàn ó sìn. Ẹni pagúnugún ìkádùn, ẹni pàkàlàmàgbò ní kásùn lọ́fà. Wọ́n ní bàbá ìkẹ́. Kání wọ̀n láti kọ́ sí tó fídíò ẹ̀ kí a máa sọ́ọ̀sì. Sọ́rọ̀ ló sọ jáde, ẹ̀ ti tàn torí ẹgbà tó ń jọ sí. Mo ti ní ìyàwó àfẹ́sọ́nà, mo ti dá ọjọ́ wedding. Èmi ò ní gbàgbọ́ ní gbogbo ọ̀tá ẹ̀sán yẹn. Ọgọ́sẹ̀ méjì tọ́mọ mi máa ṣe wẹ́ẹ̀tì. Wàhálà ló wọlé yìí ẹgbà mi torí Ọlọ́run. Ó ti dúró tí ẹ̀yìn tí ẹ̀ bá mi. Ṣé ẹ̀ ti ẹ̀ rò wípé bóyá ìyàwó èèyàn kan ni? Sọ fún Kọ́ládé pé mo ti kú. Tó o bá sọ Kọ́ládé pé mo ti kú, ń bá ṣe é. Sọ fún mo ti kú.